Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. This is our Woli Agba, and this is Woli Alabi, and then Woli Arole is the one we came to celebrate. Yeah. So at this juncture, English will go. I spoke. I just want to begin to spark. Yeah. And then, after the sparkling, you got it. So, okay, money, let's move it. Orúkọ mi ni Tope Alabi. Ó fi àsìkò yìí gbàdúrà fún àwọn Arole, àwọn wòlíì Arole àti ẹ̀gbọ́n wọn lórúkọ Jésù Kristi. Ẹ̀yin bàbá ti dá. Lẹ́yìn ìgbà tí bàbá lọ tán yìí, wọ́n tún máa rí àlékún oore, àlàáfíà, oore tó pọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa o, ọmọ wa gbẹ̀yìn àwa náà. Gbogbo ilé lóko lọ́nà òdì níbikíbi tẹ́ tí wọ́n wà. Orúkọ tèmi ni Ọlámídé Ọládìmẹ́jì tí gbogbo èèyàn mọ̀ sí délé ọmọ wòlíì. A wà ní Jọ́gọ́ Center lẹ́ni 15th of March 2025. Ẹ̀yẹ ìkẹyìn fún bàbá dáadáa, bàbá ọ̀gá tiwa
ọ̀rẹ́ tiwa wòlíì tiwa wòlíì Arole a gbàdúrà pé Ọlọ́run á túbọ̀ tọ́jú gbogbo mọ̀lẹ́bí Ọlọ́run ò ní fi gbogbo mọ̀lẹ́bí náà sílẹ̀. I pray may God Almighty comfort the family. Thank you so much. Number one, you should be kind. Kindness. My dad is very kind and also very industrious. Very, very industrious. He doesn't base on one profession. He wants to exploit more of the gift of God in him. So he does a lot of things. At least he's never been lazy. And he always wants to work hard to achieve. He's an achiever. That is the second one. Then the third one I learned is about discipline. When you are disciplined, there are things that you'll be able to achieve a lot in life. Because when you are not disciplined, you can be tossed here and there. But when you are disciplined, you will stand on the truth, and honestly, you will seal the life, this sale of lives easily. Nǹkan tí màmí lára bàbá mi pọ̀ o. Number one ni pé ìfẹ́ tán ní ìfẹ́ bàbá èèyàn mo ò tí rí. That love. That genuine love. Though as his bó ṣe wà disciplined though, that love is there. He's very kind. He's a kind person. And also I want old words of advice from him. Mama miss ẹ gan. Mrs. Mamadu ni Olunubi Neil Bayegun. orúkọ tèmi ni Bákàrè Bolúwatifẹ́ Olúwatóbi tí àwọn ènìyàn mọ̀ sí BBO. Mo fi àǹfààní kí Báyégún Olúwatóyìn Woli Arole fún ti òkú ti bàbá wọn. Àwọn àti àwọn ẹ̀gbọ́n wọn, mo kí gbogbo wọn lápapọ̀ pé wọ́n kú àsẹ̀yìndé. Ẹ̀yin bàbá máa dá lórúkọ Jésù. Àmín. Máa gbọ́, máa wo Ìlàrí Gbọ́ TV. Ó ṣé o.
Kúdédé wòye orúkọ tèmi ni Akínsẹ́tì Ọlákúnlé. Inú mi jẹ́ dùn pé gbogbo wa wà mílíọ̀nù láti wá bá ọ̀rẹ́ wa Arole ṣe àjọyọ̀ fún bàbá wa tí wọ́n ti di olóògbé lónìí lọ́sùn sáyẹ̀ olùgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọjọ́ òní bàbá dáadáa ni bàbá jẹ́ lágbára Ọlọ́run ọjọ́ sì jìnnà síra. Ẹ ṣeun. Orúkọ mi ni Abímbọ́lá Àjàyí Bemaj. Mo kí Arole pé ó kú àsẹ̀yìndé bàbá. Ẹ̀yin bàbá ti dáa. Gbogbo nǹkan tó ń fi sílẹ̀ ní dáadáa. Kò sí nǹkan tó máa bàjẹ́ lórúkọ Jésù. Ọlọ́run bá wa di màmá mú àti gbogbo àwọn ọmọ tí bàbá fi sílẹ̀. It's a wonderful party, well organized. Mo jẹun. I pray that God will replenish him back and all the family members. Lórúkọ Jésù. Thank you so much. God bless you. Orúkọ tèmi ni Láre Alèwílèṣe tí gbogbo ayé ń pè ní LA. A wá síbi àṣẹ̀yìndé bàbá wa, bàbá tó bí Wòlíì Arole ògo ọmọ. Ó kọjá yàmàyàmà. Mo dẹ̀ gbà ládùúrà fún wọn wípé ògo tí bàbá ò lò ní ìgbésí ayé wọn, Arole máa lò àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò, ó máa ju ti bàbá lọ. Arole ògo ẹ̀ ò ní wọ mi o. A gbádùn ara wa, really enjoy ara wa gan. Ó kọjá yàmàyàmà ẹ̀rí tèkèwé. Mo tún gbé mo kì í sáàrin fóònù ní fìlà ayé kò ṣeré sórí mo ṣe ń jẹ́ lè mú oúnjẹ tọ̀hún ìgbà mo wá náwó tó lórí stage mo wá wò pé àṣẹ mi ní sanwó NEPA ni ó kọjá dáradára kúrò mẹ́rin náà Arole congratulations ó pẹ̀lú bàbá ẹ̀.
Dámiláre Olúwaṣẹ́gun tí mo fi ọmọ sí àṣírí comedy. Àwa láti wá ṣe ẹ̀yìn bàbá wa Chief Frederick Bayegun. Bàbá jẹ́ akíkanjú ẹ̀dá. Bàbá jẹ́ èèyàn kan tó lóòótọ́. Bàbá jẹ́ èèyàn kan tó yẹ pé bọ́bá yẹn fẹ́ ṣe nǹkan wọn náà yẹn máa ṣe. Bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó kóyàn mọ́ra. Bàbá jẹ́ èèyàn kan tó fẹ́ràn ọmọdé. Bàbá jẹ́ èèyàn kan tó fẹ́ràn láti máa ràn yàn lọ́wọ́. A dúpẹ́ pé ọjọ́ òní pé à ń ṣe ayẹyẹ ìgbé ayé rere tí bàbá wa gbé lágbára Ọlọ́run. Ọjọ́ àjìnà síra o lágbára Ọlọ́run ní ṣe làkúfà o lórúkọ Jésù àṣírí ni ó dìbò.